Ọlájídé Clement Ayinla Mada gojo, it's your best day, it's your birthday today, it's your best day. Mada gojo lónìí ọjọ́ ayọ̀ tàbí ẹ̀gọ́gọ́ lè ní jẹ́ olóríire bàbá wa. Second of February lè ní jẹ́ Ayọ̀níta Bọ́lá gbajúmọ̀ gọ́gọ́ ni. Honorable Ọlájídé lẹ̀ o. Àyájọ́ ọjọ́ tàbí ọgbọ̀gbọ̀ lónìí jẹ́ o káàbọ̀ sínú ọdún tuntun rẹ lónìí. Happy birthday to you olóríire bàbá wa. Ọ̀rọ̀ rẹ̀ já sọ pé bẹ́ẹ̀ ló tẹ̀sí wájọ pẹ́. Torí pé orọ́jọ́ bí rẹ̀ tuntun láyé. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún èṣù tó tẹ̀ sí rárá. Ibẹ̀ ṣe pátábàgbára ni. Oore ọ̀fẹ́ Olódùmarè ló gbé ẹ̀rọ. Tó mú ọ wá tó tún mú ọlọ́jọ́ bí tuntun. Ó yá ìjó rẹ̀ gbàgbé kájọ yan oníbúwọ̀ rẹ̀. Kò dúró yìí kò tún wá bẹ̀rẹ̀ kó gbéga torí pé ọjọ́ bí rẹ̀ gangan lè jẹ́ ọlọ́jọ́ ìbí ìjó oníbúwọ̀ rẹ̀. Honorable Ọlájídé Clement Ayinla Mada gojo, it's your best day. Today it's your best day. Wà á túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Wọ́n ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ ọbẹ̀ lóde ní báwọn fọdún lè ṣàṣemọ́ ni. Adéṣẹ́wà ló pé mi lónìí pọ̀jọ́ bìrẹ̀ lè ní jẹ́ Honorable Ọlájídé Clement Ayinla olówó rí Adérónkẹ́ Adùnọlá ọmọ wọn nílùú pẹ̀lú ìgbádùn ọdún kan o ìyẹn ti dájú fún ọ Honorable Ọlájídé Clement Ayinla Mada gojo, it's your birthday. Today it's your birthday. Jẹ́ bá ọdẹ lu bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ nílé Ifẹ̀ ìlú ti gbé mọ́ wa. Onífẹ́ àbúrẹ́ adáde owó rẹ̀ mọ̀lọ́kọ̀ ní bàbá tó bí ọlọ́mọ. Ìpè ọ ní ẹrù jẹjẹ a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọdún fẹ́lá kì í bẹ̀rẹ̀ kí wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Kó gbà kó bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dàyé bàbá kí wọ́n nífẹ̀ẹ́ bọ́lá fi ní ṣe. Àtẹ́gbọ̀rọ̀ ló mú lónífẹ̀ẹ́ wù mí ẹ̀bùn ojoojúmọ́ ló mú lé bàbá yìí sún mi lọ. Afárapá kan kádà àbọ̀ sí ìlóhùn yìí nílé bàbá tó bí yín lọ́mọ. Honorable Ọlájídé o. Mo ní ìgbádùn ọdún kan ò ní ìgbádùn ọdún kan ní wàá dàgbà wà dògbé sẹ́yìn ìgbádùn ọdún kan ní. Ó bá ní ìfọdé ìṣàṣemọ́ ìgbádùn ọdún kan ní. Àníbẹ̀ lòdì kú ọmọ ìgbádùn ọdún kan ní. Wọ́n tún bọ́ ṣọ̀pọ̀lọpọ̀ láyé ìgbádùn ọdún kan ní. Ọdún ìyàsán ẹ́ sí rere ìgbádùn ọdún kan ní. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe láyé ìgbádùn ọdún kan ní. Ìgbádùn ọdún kan ìgbádùn ọdún kan ní.